Yo, what's up guys? I'm Shaaballee and I'm here live with Go and ask your grandfather. What's your name, sir? Nank Beban. It is fine. Ah. Why? So okay, me lembe pe lu ibo. Ha mo se ijo ti ado yi. Sa jo awon oni ma iwe loju yin. E bi pa ma fa le mba soro. Ada ko mo bi to lo. Ti ba ti je wa ni Yoruba, e so Laruba wa ni. Isma. Sheikh. Mo ka dam. La kuli. Alode adini, dago ba adini. Aji gi gbangba. Continue. Alhamdulillah. E se ko sa era kun ani bere fun yin ni sa. Afadal, afadal wale ashike mashkur. Al mashkur era kun mo lo ni sa. Ngbai. Omo lo ni sa. Ah ah. E ti ri pe ilu to e pe Olorun fi Islam to fi Al-Qur'an ken. Ilu Ilorin ni. Ilu to jina sina to Somali jana. Somali jana. Ilu Ogun la fe ti fe ma doubt oro. A ma ti confirm e pe hun. O si to Somali jana ni. To alhamdulillah, alhamdulillah. Ka dupe fun Obasa. E da ko sa eyin as okun a fe be ni sa. Te iru yawo me le advice fun okunrin ti o ti lagbara lati se oyo kan. Me le advice fun nko fe. Okunrin ti e ti lagbara lati se oyo kan. Ha wa da le his as a wali basmala. It's about to go down. Awani ka wo dada. Se ri ni bi pe a ni le je bread ni gbogbo gba. L'Olorun fi da won rice ati awon amala ka le ma miss e dada. Ah. O gbesin ye ni jo fe yawo e. Bye. To ba gbesin ye dada. Yeah. Yo o mo yi pe ladan be bi pe en fe yawo bi merin si ba. Emi ti mo so ni pe eni ti o ti lagbara oyo kan bo o ti o eni bi 35 years o bo ku ti lagbara lati fe oyo kan ni mo so. Ki lo wa fe mu onu aye? Ki lo fe mu onu aye? To fi ma ogunu pe yawo eyo kan lo fi lo mo fe. Subhanallah. Eh da pa pa camera. Ki so oja sa. Se ro ro yi oro esin ni. Abayi to ba fe gbadun. Ma'am. Mary, I'm going to go to the house.